glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa nje ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi oni ni ojo anu emi na pe Olorun anu Olorun ojurere Olorun iyanu aiku aisa aiti aidibaje Olori aye Olorun irapada oba lana oba lone oba titi aye aine pekun mo pe nitori awon to gbagbo iwo iranse ni mo ba soro to ba gbagbo ni one ani lone lekun anu re si loruko Jesu marubina jahavi inaga udaba arakanuza mo ti enu bo eje Jesu ani ase ni mo si soro bi won ba gba pe looto iba pade awon woli wa to ba gba pe looto olorun ran awon woli re jade mo duro lori apata kristi mo soro mi o da soro ani mo duro mi o da duro en ti be ninu mi ni mo pe nitori itire loruko jesu lone ani lone lekun anu si fun o ha ba gba mo gba pe eso yen ti be lowo e ya bina jaha ise re to ko ti o fun oni ere yen ise ya fun olere pe ya won ya fun olere aye ra fun yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati ijo seed of regodi church land of reality sebi oba bus stop gbare mu ide obi airport area ni ilu ibadan ìṣẹ̀lẹ̀ jẹjẹrẹ àṣírí ẹ̀bà mi tó ṣẹlẹ̀ nínú ìwé máa kú orí karùn-ún ẹni ṣe tó tó máa tẹríba fẹ́mi o ogun máa ṣe ìdí ajápara nínú ìpàdé àdúrà ọlọ́dọọdún tó máa wáyé ní ṣebí ọba ẹ̀kúọ́tà tó wà ní ṣebí ọba bọ́stọ̀p gbáre mú ìdí òbí ní airport road ìbàdàn ó máa bẹ̀rẹ̀ monday may 31 títí wọ sunday june 6 ọdún yìí aago méjì àárọ̀ ní ìpàdé àdúrà láti monday títí wọ thursday friday ní sọ́ọ̀rù ká tó wá kádì ẹlẹ́ lọ́jọ́ sunday bẹ̀rẹ̀ láago mẹ́jọ àárọ̀ apostle doctor and prophet mrs xm mustafa jp bàbá àti màmá ṣebí ọba ló máa gba gbogbo èèyàn lálẹjọ àwọn ìránṣẹ ọlọrun kankankanka tẹ mọ àwọn olórin ẹmí bíi ìlàjà akíntúndé ọlọrun ò sọ bẹẹ láàrin tẹríba torí ṣe adégbodu twins mẹka 99 ayọdẹ david ìṣòro ayé mi tán yẹmi david labulẹ abe glory àti bẹẹ bẹẹ lọ ló máa kọrin ẹmí ń bẹ ìṣẹlẹ jádára jájọ pàdé níbẹ. ẹ̀mí àwọn wòlíì agbára ní israẹli ọlọ́run ìmọ́lẹ̀ ọlọ́run ìmọ̀ àti òye mo gbàdúrà lórúkọ olúwa tọ wá sọnà mo wá gbàdúrà ìwọ ìránṣẹ gbogbo ẹmí àti agbára tí ń bá ìrìn àjò lójú oorun tó máa ń dá ọ̀nà rẹ rú iná máa jó wọn jésù olúwa wa ẹ káàbọ̀ sí abala àlá lady evangelist ẹ bá mi wọ̀ dọ́yìn aláwo ló wà ń bẹ̀. bàbá wòlíì ìránṣẹ́ yìí ní òun láàlá wípé obìnrin kan gbá ilé ìtajà òun ìyẹn ṣọ́ọ̀bù òun láti ìgbà náà tí òun ti jí ni òun ti ní ìṣòro lórí ètò ìṣúná owó. ìyẹn ti farahàn nígbà tí èèyàn bá lálà pé ẹnìkan wá tó wá ń gbá ṣọ́ọ̀bù òun lójú àlá rẹ̀ ìbá jẹ́ ilé tó ń gbé tó bá ti ń gbá ibẹ̀ lójú ẹ tó yẹ pé kì í ṣe wọ tí kì í ṣe tó ní lọ ń gbá fún ara rẹ̀ ìyẹn dájú wípé wọ́n ti kó aásìkí tó wà ní ṣọ́ọ̀bù tàbí irú ilé bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n tó bá yẹ pé ìwọ fúnra rẹ ló ń gbá ilẹ̀ ṣọ́ọ̀bù rẹ ìyẹn dára. number two tó bá ṣe lọ́fíìsì kan tó bá rí pé òun gbọ́ ọ́fíìsì yẹn ó túmọ̀ sí pé wàá rí ojú rere ọ̀gá rẹ lórúkọ yéṣù yóò dára fún ọ. arákùnrin ẹ bá mi wọ̀dọ̀ yìí aláwo ló wà ń bẹ. ó sùn ìránṣẹ́ yìí lálà wípé òun gbàdúrà láàrin ọ̀pọ̀ ènìyàn ipọn blood ó wá ń jáde lára òun. ó rí pé
O se kini? Ohun gbadura laarin opo eniyan. Ipon wa njade lara e. A eleyi dara pupo. Iyen ni pe to ba le gbadura, ipon ti ori yi ni ogun tin be ninu eje re. Nigba to yi to njade yan to ba le lo gbadura, ogun to wa laye e ma jade iru yen. Ko ete tera ma dua ko de gbadua isegun ti de saye e loruko Jesu wa bori parapata amen e ba mi wo lady evangelist pe lo wa nbe o laala wi pe ohun ri awon kokoro to tirin ni awon kokoro yi ni inu yara ibusun iyen bedroom ohun ohun de gba kokoro na danu laarin iseju die awon kokoro na pada wa kokoro na ti je awon kokoro ti won feran sugar bẹ ni ohun laju saye iyen nilo adura nitori pe awon kokoro ogun ti a ki foju ri ti ma nko ere se eniyan lo kokoro to feran sugar ogba o du pe pada wa yen pe o gboro fadura nle to gun ba sunmo ni iru ogun be to ba lo I ma nbo ni o di gba to ba jaja to segun re patapata mo fadura nle nipa adura o de segun loruko Jesu amen oya ala baba mi wodo re ki lo wa be ni yi lala wo pe egbo ohun obirin bimo ni oju ala won an fun omo na lo nje aya breastfeed ni opo egbo ohun a so fun ohun pe je ka gbe omo yi lo si ile iwosan tori pe ko pe daada o ni alayi ko yi ohun torun sese fe se igbeyawo ni o egbo e lo bimo be ni ohun lo wa fun loyan bo se ri nu eyi ni nilo adura ko le te ma gbadura fun egbo re yen yen tumo ti pe egbon re yen ti bimo sile sugbon o fe fe se gbeyawo ohun o ni problem sugbon egbon yen lo nilo adura ko mo ba je wi pe yo da omo nle fun ohun to bread feed ne oju ala ko mo je pe o ni o mo toju awon omo won ne a to wa ma da lamu ko mo gbe lo si hospital ko mo gbe lo si hospital a ti fi han omo eniyan iwo lo wa kun fadura fun egbon re so fe egbon re ko na ko gbadura ipenu bi ota loruko Jesu eje odagutan o ma kakuro loruko Jesu amen alawa fun itoni olodum mo ba eniyan soro wa le mo prayer point ti o ma gba en ti o ba mo prayer point aye you can ma gbadura bi afoju ni amo mo gbe owo mi soke mo gbadura gbogbo en to ngbo mi lone bo so fun o pe gbogbo agbara ati ase to duro de o lati yo aye re lenu abi lati ge mi re kuru eje odagutan o ya Amen. Amen. Olorun ayeraye ase ati agbara irapada gbogbo en to ngbo mi mo so fun olone pe agbara tin be ninu eje Jesu o ma raye re pada amen o ma dara fun o amen Jesu oluwa wa amen now ati wa ninu adura ti akole re to nje ibapade pelu iwole encounter with a prophet ibapade awon woli ko se lasan a ma ran woli si eniyan ni awon ti a ba ran woli yen si ise re lati je ise na awon ta ran si lati gbagbo to ba wa ran awon to gbagbo o to da mi loju ni pe ibapade awon woli ti ose yi o ma yi aye pada si re loruko Jesu amen ogboro ni testimony amen ogboro ni testimony amen awon kan be mo so fun pe je ki eso ko wa lowo e je ki eso ko wa lowo e olorun fe na owo agbara won fe dabira ose yi je ose ti a fi ori mi sole ni ile aye yi ojo yen je on the 27 ti se ojo Thursday ti se onla o ti wole de be ni o se ye je o se to lagbara awon gedi to wa nbe jo ta bi mi awon gedi to wa nbe jo ta da oro le mi lori awon gedi to wa nbe jo ta so tele ta ran mi wa si mi ibadan awon gedi yen ma so kale won de ma fi se owo won bibeli wi pe ta ba ri angeli kan ti o ba si se ise iriju re yo wa ni ewu idaje weju na lo so be tori na awon geli igboro se ise won eyi ta ran mi si e mura sile fun iyanu yin loruko Jesus o wa ba o pade amen mo fe ka lo tarata okore kan be to je wi pe ageju ni nbe oni owo oni ola oni iyi oni aponle won mo ninu ijoba alagbara ni jagun jagun ni awon eyan beru e sugbon kan be nu aye e sugbon kan o be ninu aye e ko si bi ti o ti de
ko si hospital ti o te ko si irajo ti o ti rin amọ ko gbọ lowo ogun adeju awọ kan gbọ mi lọni ta ran mi si ohun enu mi la ọrọ jade o de ma mu ogun de pa kuro nu aye won itan wa de yi pada lose yi won a de korin ayo eja lo tarata mo fe lo godo okunrin na eja lo ti le won iwe awọ ba keji ni ori ikarun a o bere ni ese ikeje e ba mi ka itan okunrin e jade yes o fi se yes nigba ti o ba se le ka iwe na to iwe ti won fun lo sodo woli ti aye re fun ma gbo I o gbe iwe na o di odo kabiyesi gba ti kabiyesi o ka iwe tan yes o ti fa se re ya kabiyesi fa so awon ogun kan be to je pe owo kabiyesi o ka owo gomina o ka owo president o ka to je pe to ba di odo awon iko olorun ogun yen o le se olorun lo fi sibe o de fi ase fun awon woli re lati kini o lati na owo olorun si won lati je isegun la man yen tori pe o ni connection o lo sodo kabiyesi straight direct lo sodo president won de sile ku fun ko bo mo pe jagun jagun ni o de lo ri president but owo mi o ka eleyi o de faso eya o ti wi pe yes o wi pe emi a se olorun emi ha isi olorun lati pa lati pa ati lati so di aye ati lati so da yi ti eyi fi ranse si mi ni kabiyesi eleyi wa ranse se mi lati se awoto eniyan kan kuro ninu ete re lati le se awoto eniyan kan kuro ninu ete re nitori na nitori na ero owo ero owo o be yin o be yin ti esi wo bi ohun ti nwa mi ese ri pe o wa manager because ki se duty president ye lati kino lati mu ete kuro lara eniyan ki se duty e duty woli ne yes o si se o si se nigba ti eni se eniyan olorun gbo pe nigba ti eni sa eniyan olorun to gbo iroyin pe oba israeli fa so re ya o ti ranse si oba wi pe e se ti iwo fi fa so re ya je ki o to mi wa ni titi ye gbo mi that I won wo ni satality gbe embargo si aye won woli lo soro woli ni ke so olohun oni je ko to mi wa emi na so fun oba ipe embargo ti won gbe le ise re yen ti won gbe le igbeyawo re yen je ko to mi wa kai agolabu alaya kavatwa loruko oluwa to da aye ati orun gbogbo ogun ati ame buburu ti n be lara re o pare loruko jesu amen yes ohun si mo pe yo si mo pe woli kan be ni israeli woli kan si ku ni israeli yes be ni na ma ni de pelu awon esin re yes ati pelu keke re o si duro ni enu ona ile elisha elisha si ranse kan si wi pe gbagba mi mo bi o wa olo fe foju kan woli yes olo fe wa sugbọn emi ra oro jade leni mo ra oro jade nibi ti owo wa ni owo agbara ta fi pin mi owo yen ba tu o sele oruko jesu amen oni yan jade ti na ma ni oro se oni kan lo so fun pe yes lo lo ki o si we ni jordan ni igba meje lo we ninu jordan igbese woli mi iran woli lo lu apere igbagbo iran woli la fi fun lati lo apere igbagbo apere igbagbo to nilo ni akoko yen omi odo to san me o ni ja ko lo sinu odo jordan yes era ara re yo si tun bo ti po fun o ko ba ile we ninu e nigba meje era ara re yo pada bo si po yes iwo si mo iwo si mo ṣugbọn na ma ni binu na ma ni binu o si pada lo o pada lo o si wi pe o si wi pe kiyesi kiyesi mo ro ninu mi pe gba arakunrin ma ronu ara yes ma ro ninu ara re o le ma ro ninu ara re nigba kan mo ni kan lo apere igbagbo kan enikan o lo ronu ara o pe ko correct mo ni ta lo so fun pe ko ro ninu ara re itoni ni se wuli nigba ti mo ni ko mo ma ntu e ko mo dani handkerchief mo dani mo pe mi ni ko mo wa ba mi o gbo wole oro ni mo ran jade ma ntu ni apere igbagbo ni be ni o lo ro ninu ara o pe yes owo jade to mi wa yo si duro yo si pe pe oruko lu olorun re yes yo si fi owo re pa ibe na yo si se awoto ete na e gbo be o ro ninu ara e bo o nilo ati ro e lo si ese ke
jere la igba to wa gbon ti awon to ba awon kan be awon tin ba won gbele ni ba ti won je tori pe yo ma so fun pe mo daun ko ti tin je be ko ti tin je woli ko ti ja pare gbagbo ko ti tell omi o ni so when you listen to them they are ready to mislead you won dey solve problem we won dey say anything fun e won o ni assist e won o ni help we won o ni connect e won o ni say anything won fe mo bo won fe ka kejo wa ni ibikan na ajegbodo won wa yan kura iwo ni ko draw separately ko face olorun re be ni face your god ko de gbagbo ninu e ko de face prophet e kejo fo so wo po ninu adua ki iwo ko gbon iwo feti sile ko gboro lenu awon woli ne gba ti awon to fun ni moran won fun ni moran ire won to ba ni ka lo mu owo wa ka lo mu igba wa won ni so ni mo wa ni ko bere owo e lo si ese kerin lagba to gboran yes igba na ni o so kale aha o si ti ero re bo inu obi gada ni yes ni igba meje gege bi oro ni olorun e lo ra re si tubo si po o tan gege bi eran ara omo kerin ara ta amadi hinna gaba managa o da buya won lobby na jara kam dafu arabi na galabi ada yawo tani gbagbo ni bi to wa yen owo tin da oduro loruko jesu owo yen ma gbedan amen o ma gbedan amen o ma gbedan amen o ma gbedan amen ewo e tonju eso yen a fe da ina adua loruko jesu ogo ra fo amen enje ni aka to wonu adua ba mi gbe iwole lo jasi ewi ewi mama yu dara fun yin ami jesu Any early? Benny, sir. Jelly Morricoima. Who come in Titi Layo at the shop? Lati Buma. Lati Lueco. Kim Tolon Chefuin. Tolon Chefumin Kwe Mosiki. So I brought me walk with me Kwe. Same young boy, you run in Monikilo in Jebe. Only Baba Shabioba. Money, a me come on, see radio in me young boy. You run. Oba in Tobati, the law like in true. Radio was Sibel. Gba to di joke ji mo ba true e sibe mo sa bere si ni gbo ti won gbadua emi na ba se ami ami won ni ka gbe omi atororo sibe emi na gbe sibe so time yen ninu osu keta ti mommy se birthday ti won pari 50 days prayer mo wa wa si ori oke yi oba ni ah gbo ti mo ngbo oro eri ti won so ni ori radio yen mo ni o ti mu emi na lokan mo fe lo si se bi oba yen se ba ma lu bada le miran mo bi ti an pe ni ore meji mo ba wa si bi ba mo sa wa lu ojo meta nbi se ri ti n ba wu ko mo ti wu ko yen fun titi bi odun marun ko si nkan ti mi o lo si tan mo se wa de bi ti n ba wa wu ko yen je di ajade lo fun mi a wa marun bi pe yan reran latana to gbo mole o fun mi a wa marun mo wa so fọlọrun pe gbogbo on to nse mi ninu agbara mi ko ba eje yi jade ko ba adua yi ko kili agbogbo nkan to nse mi igba yen mo wu ko apatesan mo ni osa gbogbo e sa nse mi sugbon mo dupe fun olorun pe igba ti ma pada sile mi duro iko yen mo mo dupe fun olorun e keji ni pe oja mi bayi ni shop mi ma fe le mo lo fayan ni titi pe ka wa ba mi raja sugbon mo tun dupe fun olorun pe olorun baba se bi oba o njeri ara re inu aye mi tin ba ti lo mi atororo ti mo ra nbi ba ti mo gbe lo seko tin ba ti fi won shop mi ma fi anointing shop mi tin ba ti gbo iri owuro tan ma jade ma lo si shop ma lo se gbogbo nkan yen sinu shop mi mo sa dupe lowo olorun pe olorun gba gbogbo ogo e keta to dabi re ni pe mami mi ku ijo ti mo gba ajo ijo ti mo na owo yen tan ijo yen na pe mi pe mami mi ku sugbon mo dupe fun olorun pe ijo yen na la wa si badan ta wa sin won mo de pada seko ti o fi dije ta ta fi se ojo mejo olorun bo mi lasiri mi o je gbese sugbon mo ni kin to pada seko gbogbo awon eyan ti lo latani mo ni ma wa dupe lọwọ ọlọrun baba se bi oba ore to se fun mi ninu aye mi ninu ile mi ninu igbeyawo mi ma wa dupe fun ọlọrun ki to lo mo gbadura loruko jesu iyanu amates wa dunu aye loruko ami jesu erin yin ko ni tan loruko jesu ami jesu e o ti ma leri si ami jesu gbogbo eti to gboro eri ti won de gbagbo nibi te ti reti iyanu ọlọrun ma fi iyanu be yin o ami jesu be lo ma ri ami jesu oluwa wa ami ami ami
mi sare wa gba igbala re o ko to pe iwo ayo fe gbo mi emi o mu oro to so siru aye re to wa da bi egan bayi olorun se bi wa ni ki so fun egan re pare mi o su ibi woli o de sami egan re pare olorun to so egan na mari di ogo o de sami egan re pare jesus oluwa wa amen wa ki gboruko jesus olorun se bi e ba so egbo aye mi dogo o ya bo o gba jesus o gba jesus o gba jesus Oh, the Sammy, and why you do go? Ah, what a soul! Oh, good for all. Mose, oh, was a bet. Oh, you walk your remote. Sikiesi, more look me more. Mio, my tramish. Oh, why you let Sammy, oh, my wife, oh, minimum. Ah, Sammy, that package you. And Nico, oh, yeah, tell it right here. Oh, yeah, draw. Oh, yes, oh, yeah, oh, yes, oh, yeah, oh, yes, yeah. Atewe amaro iko re jade iko re jade iko re jade ajuwa ninu won oya iko re jade iko re jade iko re jade ajuwa laye lo iko re jade iko re jade iko re jade ajuwa laye lo oya iko re jade iko re jade iko re jade ajuwa laye lo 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 Oh, God, yes!
mi. O tun pariwo Olorun ba se bi oba o je ki pere pe mi e sara dua orpa Jesu orpa Jesu orpa Jesu e mi mi o ṣùgbọ́n ayé rẹ̀ ó máa parẹ́ ẹ pariwo ẹ gbàdúrà olúwa ṣùgbọ́n tí ń bẹ láyé mi fí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ dànù ó yàdúà orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹ̀ẹ́dẹ̀rẹ̀ ọ̀rọ̀ olúwa ṣùgbọ́n tí ń bẹ láyé mi wàyí ẹ̀yìn tẹ́ ń wojú olúwa ẹ pariwo ọlọ́run ṣí mi nínú dá mi lóhùn fún mi ní ọmọ èyí tó jẹ́ pé yóò jẹ́ ọmọ gidi lọ́wọ́ mi tí àwọn èèyàn ọmọ fi tọrọ yóò dá ọmọ fún mi ìwọ́ tó wà ń bẹ̀ yẹn tọ́lọ́run ti dá lóhùn ẹ gbàdúrà fún àwọn tí ń wojú olúwa fọ́mọ ó yàdúà orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹ̀mí mi wá owó Ọlọ́run alágbára ńlá Jésù ọmọ Màríà gbogbo ẹ tó gbàgbọ́ tó ń gbọ́ mi lórúkọ yìí wàá rí ìdáhùn àdúrà wàá rí ìdáhùn àdúrà wàá rí ìdáhùn àdúrà wàá rí ìdáhùn àdúrà ayé ìrà ń lé so iṣẹ́ ìrà ń lé so ìyá ló ń ṣẹlẹ̀ Jésù olúwa wa tọ́jú èso yẹn dání afẹ́ fi gbàdúrà ni bẹ́ẹ̀ ni mo nà pé ọlọ́run ìdáhùn ó máa dá ọlọ́run lórúkọ Jésù tábà ti ń ṣe program ẹ máa bá mi ṣí ẹ ẹ máa ṣí ẹ ẹ máa ṣí ẹ bẹ́ẹ̀ ni èyí tẹ́ wọ́n facebook iṣẹ́ agbára ló máa ṣe èyí tẹ́ ń gbà ní whatsapp èyí náà pín fún àwọn ènìyàn èyí tẹ́ ń gbọ́ rédíò ẹ sọ fáwọn èèyàn tí ò tí ì gbọ́ nípa program yìí lórúkọ Jésù ayé rẹ̀ máa fọ̀ ọ́n máa dára fún ọ ìsọjí apẹtẹ tí wọ́n ṣe nírọ̀lẹ́ láago mẹ́rin ó ń lọ lọ́wọ́ nínú ìjọ apẹtẹ náà ló ti ń lọ nítorí náà mo gbàdúrà lórúkọ yìí wàá rí ìdáhùn àdúrà ọ̀rọ̀ rẹ máa dayọ̀ bákan náà ìsọjí àpáta yóò bẹ̀rẹ̀ lẹ́ni ọjọ́ mẹ́ta gbáko ni ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ nítumọ̀ ní ọ̀sẹ̀ ìbápàdé àwọn wòlíì yìí lórúkọ yesu ọ̀rọ̀ rẹ máa dayọ̀ ìgbọ́dọ̀ ṣe bí ọba oníwàá ṣe bí ọba oníwàá ṣe bí ọba lónìí ìpàdé àdúrà agbára ṣe bí ọba bẹ́ẹ̀ ni ó wà lónìí mọ́ gbàgbé pé ọlá gangan ni ọjọ́ ìbí wòlíì
ni o ne ago meji abo la o bere a o de pari ni ago mokanla be ni to ba ti de ago mesan en te wa Facebook e join wa ka jo gbadura pelu eso ni owo yin ko dede da fun eniyan mo de fun lati dara fun itan lati yi pada bo gbadura bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi do aye re ma fo aye re ma fo aye re ma fo aye re ma fo eyin te wa ni ojo e duro se lona about ni bi ojo ye be ni aye ajo pade la aro ka jo gbadura adura lo ngba agbara o ki gba iyen nikan ko a boss ma wa ni ye metun na ni iwaju church wa yen gangan be ni ni waju turaya ye bele ti ba boss la ro lago meje na ni ka jo pade nbe iyen nikan ko o ma wa ni ore meji bakan na e jajo gbadura adura lo ngba agbara o ki gba gbogbo alagbara to ba lo fe yo lenu loruko jesus o ne ri won mo amen o ne ri won mo amen o ne ri won mo ta ba ba gojo ra fomo ja pade lola o e mo mi se rara ola gangan ni ojo ebi awon eyan te tin gbe si Facebook awon kan tin gbe si WhatsApp won ni DP won be ni mo appreciate gbogbo e ten se be mo de gbadura loruko jesus ira wa ti ogo re o ma fi ara amen o ma fi ara amen aye re ma fo o ma dara fun o Àwọn adi asalẹ ọla a wa ni lu fun apẹ fun iso oru loruko Jesu ọrọ re adayo amen ni wa se bi oba be ni yo ri ogo re jade ogo re jade ogo re jade te ba ti po lati ona ekire to ba ti de junction airport yen dunbe ke cross other side e ma ba won lokada e so pe e lo se bi oba e o ka jo pade ka jo gbadura adura lo ngba agbara o ki gba loruko aye ra fun amen mo laye ra fun amen de ma dara fun o toju apere agbo yen mo ma ran oro si o de ma se agbara so mo kono be sile fun ebe adura tabi ibere 0704178019 send the message so rele 08082088888 loruko jesu oro re adayo amen ite ran program yi lowo ati eyin ti ese da me wa yin eyin ti en support ministry mo gbadura loruko mo laye re o ne wale ki gaga la nba ojo gaga la ma nbo ke ran afefe tere oke o ba loruko o ne wale se o ma galaye ura ko se be awon to fe se ti o ti sagbara iran lo wa dide faye re o wa dide fun ranowo o de ba dara fun won ti olorun ba fi se lokan lati se oko fun ise ranse yi lati support ministry abo fe fun woli ne ebon ti birthday ko number sele 3032670285 Mustafa Solomon Moses do ma gbe jade ni Fourth Bank loruko Jesus oro re adayo loruko Jesus eyin te ma receive message lati messenger pe baba woli se bi oba onike sanwo kan sibi kan e mo da won lohun mo e mo da won lohun opolopo ta ba ti lo so won ti lo ka lo so mi won le tan seyin odo e mo da won lohun mo ki se baba se bi oba lo send the message lati messenger pe ke lo so won ti le awon mo line ke lo so won ti bi kan ke lo ra kene kan e mo da won lohun loruko Jesus o ni sina amen wa yo ni bori e o de ma dara fun amen wa de se bi oba o ni wa se bi oba eyan lojo ebi oni atete to wedding and the fashion olorun wa be yin wo aye yin ma fo apere agbo yen ba mi gbe soke owo tun re mo gbadura ogun ti o je ki ise re ko leso ti o je kaye re ko leso ti o ye ki gbe awo re ko leso loruko Jesus ogun yen ko ma wole o ya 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 wole amen dara fun o gbadura amen Jesus oluwa wa amen mai ti je eso yen to ba di ago mejila o ma ka sam wa si ori eso yen ko to je sam 1 lo ma ka se ori e ko to di pe wa je loruko Jesu wa ri ya loruko Jesu amen oni wa ri iyanu amen oni wa ri iyanu lo ba di nkan bi ago mesan eyin te wa lokere e darapo mo wa ni ori Facebook eyin te ba wa lo office te wa ni Oyo State nbi e darapo mo wa lori start time yin ka jo gbadura ko dede dara fun eniyan ibere ni mo ri down ba loruko Jesu wa ri down loruko Jesu amen oni wa ri down amen ma dara fun o aye re ma fo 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 bo adura wa de se bi oba Jesu oluwa wa amen ni ola bakan na eso na la to ma lo je ko je orisi eso miran lo to ma mu dani ni ola
e koju senikan e so fun pe emi gangan le ri kan.